orí rẹ̀ di orí ẹni wàyí orí rẹ̀ di orí ẹni ojú rẹ̀ di ojú ẹkùn ẹranko kẹranko tó bá dùbò ajá ara wàyí yóò fẹ̀jẹ̀ wẹ̀.
ní ààfin lẹ́nu. Olóyè tuntun ó fẹ́ jẹ́ kó farahàn lé kí gbogbo wa lè dẹ olóyè tuntun wa mọ̀. Alákàníyà wọ́n ṣe mọ́tò lóyè. Alákàníyà wọ́n ṣe mọ́tò lóyè. Alákàníyà wọ́n ṣe mọ́tò lóyè. Wọ́n ṣe mọ́tò lóyè. Àbàrà mi ń bí. Alákàníyà wọ́n ṣe mọ́tò lóyè. Alákàníyà wọ́n ṣe mọ́tò lóyè.
gbogbo ìlú kìíní funfun tẹ́ ẹ pè lọ́ba àtàwọn ìjọba àwọn onídàbí olórí ìwà táwọn ọkọ̀ tẹ̀ tí ò ní ìgbé olùsàgbàtẹ́rù rẹ̀ ó ti parọ́ omi tí gbogbo onídẹ̀ẹ́sẹ̀ mi kò rí. Kẹ́rí gbogbo omi wọ́n ṣe dáa gbogbo jàǹdùkú àti gàrọ́ lọ́sà ọ̀pọ̀ àkànní àtàwọn ìlú gbogbo wọn ló wà ó. Àti olóòtú fẹ́ sọ àbọ̀ ṣetán. ọ̀dọ́ wọlé iwájú èmi ikú ẹni tí kú rẹ̀ pa ni lórí wá lẹ́bù kọ́kọ́ kọ́kọ́ ọ̀rọ̀ bá ti jẹ́ ẹ̀rẹ́ ọ̀nà wo ni ìjẹ́ rẹ̀ lọ́mọ̀ sá èmi ọ̀yẹ̀ tó sí orí rẹ̀ ilé àsáwọ̀ ọ̀jọ́ kúrúgbà àwọn òdìbò òjòjò àpàdé.
àṣẹ ẹ̀yin tẹ̀lé ó ti wá dá o àwọn tí ń ṣe yín rè lẹ́ o àwọn ìka yẹn sílẹ̀ àwọn ó ti bẹ̀rẹ̀ ẹ̀yin ọ̀dọ́ tẹ̀sí ló láti gbà jàpá. Nígbà tí Elédùà ti ràn wá lọ́wọ́ báyìí tí tá a fẹ́ tó ti ṣẹlẹ̀ Ọlọ́run ti fojú àwọn ẹni bí hàn ó ti fojú kà hàn ní báyìí fúnra lára wa láwa yan adarí láàrin wa yóò mọ tukọ̀ lù yìí ẹgbọ́ o a ní fojú tàjú ṣe o ẹni tó bá yẹ lóyè là á yàn ṣé ẹ gbà sí mi lẹ́nu ẹ gbà sí mi lẹ́nu èmi ò sọ pé ìfara mi lẹ̀ o ṣùgbọ́n fúnra lára wa náà là á yẹ̀yẹ̀ láàrin wa. Kí n jọba. Ọmọtọ́lá. Mo ti fojú bẹ̀rẹ̀ gbolẹ̀ lóòótọ́. Mo rò pé tá a gbójú okùnlé yóò jẹ ní àgbà ni. Ọmọtọ́lá tó ṣe tán láti fẹ́ mi. Ọ̀dẹ́alé, mo nífẹ̀ẹ́